Fákúnlé Kẹ́hìndé ó kú ọdún o, Ọlámídé ó sì kú àṣeyẹ o. Gèlè yìí kò sùn, kọ̀kọ̀ yìí kò dò borí ẹ, màmá kọ̀rẹ́. Gèlè yìí kò sùn, kọ̀kọ̀ yìí kò dò borí ẹ, màmá kọ̀rẹ́. Mú jọjọ jàre, nítorí pé ọdún bá ọ láàyè, nítorí pé ọdún ṣojú ẹ̀mí rẹ̀. Ọ̀rọ̀ yìí ó dàríwó bó bá lè mú jọjọ. Bó wọ ẹ mọ́ ẹ pé ó jíire ló pólé o. Bó bá wà fèrè máa jókòó jíire nísàárẹ̀. Bẹ́ẹ̀ mọ́ jíire bí ó jíire mi ò mọ̀. Bí Fákúnlé Kẹ́hìndé bá ti jíire àbùṣebùṣe. Ọlámídé mo ní kó gbéra ńlẹ̀ kó dìde o. Ọmọ Tóyìn Fákúnlé máa gbọ́ wìnrìnwìnrìn ọ̀rọ̀ lẹ́nu èmi. Ọmọ Sunday Fákúnlé máa gbọ́ o. Àbúrò Tolúlọpẹ́ mo ní kó máa gbọ́ wìnrìnwìnrìn ọ̀rọ̀ lẹ́nu èmi. Oríire ò ní burú, ìṣẹ̀dá rẹ̀ ò ní gbà bọ́dé. Ọdọọdún lóró gbogbo, ọdọọdún lẹ́wà wà ní. Ọdọọdún láwọn mọ̀rí òbí ìran. Ọmọ wọn ní Ọ̀run Èkìtì máa gbọ́ o. Máa gbọ́ bí ti kó kílé àwọn bàbá rẹ̀. Ọmọ Kẹ́hìndé ó kú ọdún o. Èjì rẹ̀ ara ṣòkun, wìnìwìnì lójú orogún o. Èjì wọ̀rọ̀ lójú yá rẹ̀. Ọ̀kan bá bèjì lọ́wọ́ lè tọ̀ mí wá. Wọ́n wá wọlé alákìsà, wọ́n sálákìsà donígbà aṣọ. Fún mi kí n bọ́ relé o. Bí táyé ti lọ wájú, ìrìn pẹ̀lẹ́ ní Kẹ́hìndé nílẹ̀ yẹn dùn àgbórígi référéfé. Òbẹ́ kìsì bẹ́ kẹ́sẹ̀ o. Wọ́n wá bọ́ wọlé alákìsà, wọ́n sálákìsà donígbà aṣọ. Fún mi kí n bọ́ relé o. Eléjì rẹ̀ mẹ́bí wọ́n náà ni mò ń kó bẹ́rẹ́ fún o. Bọ́dún bá ti dé o. Ìpèrègùn àmọ́ òtútù wálé ayé. Ó mọ ní fọ́dún èyí ṣòpin. Kò gbó bí olúgbógbó tìrìgbó. Kò gbó bí olúgbógbó tìrìgbó. Kó tún wá gbó bí àwọn àgbàkàngbà kan. Èyí tí wọ́n fọmọ wú Sunday ọ̀run jọ sí. Jẹ́ńbọ́ délé o, ọmọ Kẹ́hìndé. Ọmọ wọn ní Ọ̀run Èkìtì máa gbọ́ o. Máa gbọ́ bí ti kó kílé àwọn bàbá rẹ̀. Òdú ilé ọ̀run o, ọmọ ológun àrìnkò. Ọgọ́rùn-ún tí o, ọmọ nírèjọba. Ọmọ alágọ̀ àjìlú o, ọmọ alágọ̀ àjìlú jẹun. Líjọ́sẹ̀ náà kí wọ́n nulẹ̀ àwọn bàbá rẹ̀. Ọmọ eléṣùṣù kéré-kéré, abọ̀ rẹ̀ lúyẹ̀ o. Ọmọ eléṣùṣù àbùṣèjì o, múṣẹ̀dọ̀ o. Èsojú ríro ni, òsì dálẹ̀ á ní. Ọmọ olókè méjì takọ̀tabo lórí ara wọn. Òkè là bàbá kú ọ̀lú ayé pé alẹ́ ní tí ọ̀bọ̀ bá rè dé àgbọn. Ọmọ olókè mẹ́rìndínlógún, mẹ́ta dúró bọ, mẹ́ta bẹ̀rẹ̀ bọ. Ọ̀kan lẹ́gọ́tẹ̀ fi gbódó nulẹ̀ àwọn bàbá rẹ̀. Ó mọ̀ kú ọdún o, ọmọ Kẹ́hìndé. Ó sì kú àṣeyẹ, ó mọ ní fọ́dún èyí ṣòpin. Ìwọ ò ní ṣubú kàn kọ́yìn lé, ó ní wà kìsà kọ́yìn aṣọ. Mo lò ó ní jẹ́ egungun kẹ́yìn ẹran lágbára Ọlọ́run ọba. Ire gúúsù ni mo pè o, ire àríwá o. Kàn wá sílé rẹ̀ ṣe bùgbé, káwọn bọ̀ dẹ̀dẹ̀ rẹ̀ ṣe kalẹ̀ jàre. Happy birthday to you o. Ọlámídé ti sọjọ́ bí lónìí mo wá kí. Kórìjò pẹ́ láyé, kó dàgbà kó dògbó. Kó dàgbà kó dògbó lágbára Ọlọ́run ọba o. Ọkọ̀ yìí kó dògbó rí ẹ, máma kọ̀rẹ́.